أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن مثل عيسى عند الله كمثل آدم خلقه من تراب ثم قال له كن فيكون رب زدنهما لأجدادنا سامي الأصوات يا رب السماء. الصلاة على النبي الكريم صلى الله عليه وسلم. النبينا لداك ولا ينبو وكيكريباي صلى الله عليه وسلم. السكوبا الصلاة فو محمد صلى الله عليه وسلم. مولانا أمير الجيش غفر لعبدك يا حيا صلاتي يا ربي يا غفار يا ربي يا غفار اغفر لعبدك يا صلاتي. مفسر القرآن مفسر القرآن فهو الإمام يا صلاتي. يا ربي يا غفار يا ربي يا غفار اغفر لعبدك يا صلاتي. بسم الله قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. pẹ̀lú àṣẹ bàbá mi Sheikh Adam Nakibul Ashrar. سلام عليكم سنة نبوية. pẹ̀lú àṣẹ wọn náà ni mo fi kí gbogbo àwọn ńláńlá tí wọ́n ń bẹ níkàlẹ̀. سنة نبوية. àwa tápà àìní ẹ̀gbọ́n babalà máa ní. جبت فرد. gbogbo ọmọ lẹ́yìn tí ọba gbà fún aṣíwájú ẹ̀ kò ní sọ̀kalẹ̀ dáadáa. جبت فرد. gbogbo aṣáájú náà tí ọba sọ̀kalẹ̀ fún tí ọba gbà fún ọmọlẹ́yìn ẹ̀ òun náà ò ní sọ̀kalẹ̀ dáadáa. نكيب العلم والأشراف أقل. ìjókòó yín àti rírí yín. نكيب العلم. ahàn iná ni ìfi ń kí gbogbo àwọn ńláńlá àwọn àfa olóríire tí wọ́n ń bẹ níkàlẹ̀ lónìí. والأشراف أقل عبيد الله. عبيد الله عين المتقين. عبيد الله عين المتقين. نكيب العلم والأشراف حقا. عبيد الله عين المتقين. عبيد الله عين المتقين. ahàyè àti jókòó yín àti bọ́lọ̀ ti ṣe yín mo fi kí bàbá wa rówó náà. نكيب العلم. gbogbo bí a bá ti rí yín ọ̀rẹ́ aṣíwájú ẹni náà ni. والأشراف أقل. Sheikh Zulqarnain ọba Salati. والأشراف أقل. 5 and 6
bàbá wa Sulqarnaini ni bàbá wa Rona. والأشراف látànà kó tó dòní náà lẹ ti fẹ́ wà. عبيد الله ẹ ṣe àgbà burúkú. عبيد الله olóríire tó yanjú nìyí. عبيد الله mo fi bàbá wa Nakibul Ashrafi kì í Maulana al-Mubarak Sheikh Adam. عبيد الله Ubaydullah Tayyibu. حياكم الله ọ̀dọ̀ ṣúgà la wà ó sì ti mu ṣúgà kó tó wá. عبيد الله Ubaydullah Ainul Muttaqina. عبيد الله عين المتقين. mo fi ti bàbá wa Rona kí gbogbo àwọn àgbàlagbà. نكيب العلم bàbá wa ní Ìkẹjà al-Imam. والأشراف حقا mo kì í yẹn àlùfáà wa Tata. والأشراف حقا ẹ̀kú àtàná tó fi dòní. عبيد الله àlùfáà wa Jagun. عبيد الله mo kì í yín púpọ̀ mo fi bàbá mi Sheikh Adam kì í. عبيد الله عين المتقين. àlùfáà wa tí mo jòkó lẹ́gbẹ̀ẹ́ wọn tí wọ́n ń bẹ lẹ́gbẹ̀ẹ́ bàbá wa Mubarak mo kì í. عبيد الله bàbá wa Muhyiddin عين láti المتقين. Ìbàdàn. عين المتقين. bàbá wa Ajani Bello mo kì í. عين المتقين. Ubaydullah Ainul Muttaqina. عبيد الله عين المتقين. bàbá wa Lágbàjì náà mẹ́mẹ́. عبيد bàbá wa الله Mufti ní gbogbo Agége. عبيد الله síbẹ̀ náà ni. عين المتقين. ní Agége Mufti orílẹ̀ Agége. عبيد الله bàbá wa tí wọ́n lo tẹ̀rùbùṣù. عين mo kì í المتقين. yín púpọ̀. tí ó kọ́ mọ́ mo kì í yín. عبيد الله àlùfáà wa tí wọ́n ń darí ìjókòó fún wa. عبيد الله ọmọ bàbá mi àgbà nàmbà ẹni. عبيد الله bàbá rẹ̀ ó bí ọmọ rẹ̀. bàbá òfò ó bí ọmọ òfò. ó wí kéwú mọ́ ni ó sì sọ lọ. عبيد الله عين المتقين. bẹ́ẹ̀ bá rọ́mọ tí ń ṣòfò lẹ́yìn àwọn tó bí ẹni òfò ń bàbá rẹ̀ náà. عبيد tẹ́lẹ̀. الله Ọlọ́run bàbá nàmbà ẹni nàmbà ẹni nàmbà ẹni nàmbà ẹni. عبيد الله mo fi bàbá wa al-Mubarak mo fi kí. عبيد الله Mo kí ẹ̀yin ìyá wa olóyè. المتقين. mo kí gbogbo ẹ̀yin ìyá wa olóyè àtẹ̀yin aláwọ̀dí. عبيد a kú oríire lónìí oríire náà bá yín kalẹ̀. عبيد الله عين المتقين. Maulana Sheikh Abdulrahim عبيد الله mo kí yín púpọ̀. عين المتقين. aṣáájú rere عين wọ́n ní wọ́n bí ọ المتقين. lémi ọ̀yọ́ ṣé mo ti fẹ́ràn ẹ ni. عين المتقين. Ẹ kú fẹ́. ọmọ ìyá ẹ̀sìn wúlò ju ọmọ ìyá abínibí lọ ń gbà mí. عين المتقين. àtọmọ ìyá abínibí àti tẹ̀sìn lẹ́yìn tí wàá wúlò. عبيد الله mo kí yín púpọ̀. عين المتقين. ìrìn àjò ń bẹ lẹ́sẹ̀ mi ni ó yẹ kí n bó fún yín kó lọ fáájú bẹ́ẹ̀ lọ. عبيد الله عين مولانا سجا. المتقين. التاريخ يعيد نفسه. عبيد الله mo kí àwọn olórí ṣúgà عبيد الله tí gbogbo ẹ̀ ti ń ṣúgà عين المتقين. àtìyálé àtìyàwó. دام الله وياته. mo kí yín púpọ̀ mo wá kí zemili indamani ahayali anama.
بعلم الدين قمر الدين شوغا بعلم الدين قمر الدين شوغا والله àmójútó kéwú gan látàná kó tó dòní. بعلم الدين. gbogbo ń tó ń rí òun ni fíìmù àwọn tó bí wa ní. بعلم الدين. زميلي عندما أحيا لأنام بعلم الدين قمر الدين شوغا بعلم الدين قمر الدين شوغا tó bá ti gba ṣúgà àrùn ṣúgà ló máa pa ẹ́ fa. بعلم الدين tani قمر bẹ́ẹ̀ yà yìí الدين tani bẹ́ẹ̀ bí tiẹ̀ jẹ ṣúgà. بعلم الدين ẹni ọba fẹ́ kó wọn rí adùn rẹ̀ tí ó dùn ju ṣúgà lọ́kọ́dún yìí tó kanlẹ̀ bá ń pariwo Allah. بعلم الدين قمر lákàlì الدين búṣírà lákàlì búṣírà akọ bùsùn fatinu lákàlì búṣírà akọ bùsùn fatinu fasiun nutiki kọmọrù dìní ṣúgà. فسيح النطق قمر الدين شوغا إلى العلياء تعلوق اللحين مع الخيرات والبركات شوغا مع الخيرات والبركات شوغا زميلي عند من أحيا لأنام زميلي عندما أحيا لأنام بعلم الدين قمر الدين شوغا بعلم الدين قمر الدين شوغا لك البشرى kò sí wàásì kankan jọ èyí tí ń wí náà lọ. fọ́síhùn nọ́tìkì ọpẹ́ lọ́rọ̀ wa tọ́ sí. ọlọ́run ṣe tó gbójú wa jẹ. fọ́síhùn nọ́tìkì bàbá arówó náà ọlọ́run mọ̀ ṣe kò gbójú wa jẹ. ọlọ́run ṣe kọ́mọ́rù dìní ṣúgà. Oslo. دين قمر الدين شوغا إلى العلياء تعلو كل عين مع الخيرات والبركات شوغا oríire lóní jẹ́ fún mi pẹ̀lú yín. ọlọ́run ṣe tó fẹ́ lómi ṣe wá. ọpẹ́ ni wọ́n ti ṣàjọra yìí. ìlàlí àríyá ìta lọ́mọdé ní ṣúgà. àmì bàbá àdúpẹ́ lọ́dọọdún. àmì bọ̀ díẹ̀díẹ̀ ọmọ ìyá rẹ̀ ń soríire ọwọ́ bínú tó bá yà wèrè wọn náà máa pèsè wọn ò ní pẹ̀lú mi sí. ọpẹ́ ní fọlọ́run lónìí ṣé òṣùbà kò sí wàásì kankan ju ká máa dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run lọ. àfàrà inú máa bọ̀. ìdálẹ̀ àlìyá ikọ̀ alógo. èèyàn gbọ́dọ̀ máa bà ṣe sí kéèyàn sì máa bà hálù. ṣóga bàtúrè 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 lóye bàtúrè bàtúrè. ẹ ṣeun ẹ̀yin ìyá dáadáa díẹ̀díẹ̀ kọ́kọ́rọ́ òde ní ṣóga. Ṣóga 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 ṣóga.
sugar, sugar, sugar. Baba authentic, ọdẹ salati. Sugar, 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 sugar. Olúwa tó ní ṣọ́ fi ṣọ́ salati. Sugar, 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 sugar. Olúwa tó ní ṣọ́ fi ṣọ́ salati. Sugar, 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 sugar. Olúwa tó ní ṣọ́ fi ṣọ́ salati. Sugar, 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 sugar. Máa fi ṣọ́ ẹ̀ṣọ́ láyé mi ká salati. Sugar, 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 sugar. Máa dábò rẹ̀ bọ̀ láyé mi ká salati. Sugar, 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 sugar. Máa fi ṣọ́ ẹ̀ṣọ́ láyé mi ká salati. Sugar, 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 sugar. Sugar, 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 sugar. Sugar, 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 sugar. Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam. Masha Allah. Avagba. Kọ̀wákùn. Ọba tó ní ìṣọ́ àti ààbò rẹ̀ lọ́dọ̀. Kó máa bá a fi ṣọ́ rẹ̀ ṣọ́ àlùfáà wa àgbà. Sheikh Isa Abubakar. Àmín. Ọláyímíká authentic salati. Àmín. Bàbá àgbà Zaiful Qadiriya. Gbogbo ọjọ́ táyé bá ń jẹ́ etí gbà bá ń jẹ́ gbà